mo wá rú mo wá tù ní fáfi ń pèrè ní ẹni ò bá rú kó máa mì kan pé fáńbọ̀ wá gbé wọn. Òṣìṣẹ́ ọwọ́ gangan ń ro kan gbèsè ọwọ́ ń gbè ní. Ìyá alájẹ gan ń ro kan gbèsè àjẹ ń gbè ní. Èèyàn bá ṣiṣẹ́ kó má ro kan gbèsè ń bọ̀ wá gbè wọn rárá o.